Alléluia. Alléluia. Omo igbalake, alléluia. Alléluia. Eyin Oluwa logo. Mo fe ka dupe lowo Olorun tori pe o seun tori ti anu e duro lai lai. Oluwa o se. Gbogbo alaye okan nibi kibi to ba tin gbo mi wa korin yin wa yin Olorun. Inu osu kefa lawa yi. Opolopo lo ti ku. Opolopo lo ti segbe awon alagbara won to ma dura gbaju wa lo si mo. Sugbon are ori ofe gba. Oluwa o seun. Wa korin o se o baba mo yin ologo. O se o baba mo yin ologo. O seun loro mi Jesu Oluwa o. O seun loro mi Jesu Oluwa o. Agbani lagbatan o mo yin ologo. Amen. Amen. Abo ni yin logo. Yin logo. So ti ba korin e je ki n ko ke to gbe. Bi won se korin e won ma pa ti o ni meji meji. Meji meji yoya o se o baba mo yin ologo. O se o baba mo yin ologo. O se un loro mi Jesu Oluwa o. O se un loro mi Jesu Oluwa o. Agba ni lagbatan o mo yin ologo. O se o O seun loro mi Jesu Oluwa. O seun loro mi Jesu Oluwa. Agba ni lagbatan o. Agba ni lagbatan ayeraye Olorun iyanu. Bani bani ta tu saya o. Ayeraye ese ese o loro mi Jesu Oluwa o. E seun laye mi Jesu Oluwa o. Agba ni lagbata o mo yin ologo. E seun mo yin ologo. O seun mo yin ologo. O seun loro mi Jesu o. O se baba. Lagbatan o mo yin ologo. Adani ma gbagbe eni o mo yin ologo. Gbani gbani to to saya o mo yin ologo. Atori eni ti o tun won se o mo yin ologo. Alati leyin mi mo yin ologo. Gbani gbani to to saya o mo yin ologo. Ataye robi agogo o mo yin ologo. Ataye eni se o mo yin ologo. Aye raye mo yin ologo. E kabi esi re mo yin ologo. A o gbo won pe su ka be si dupe le pe Oluwa o se o. O seun laye mi o. O re to se nu aye mi. Nu aye awa aye mi awon mo mi. O ya be si dupe lowo Olorun. Oluwa o se. Olorun mo dupe. Ori jije ori mimu ori nina ori nilo eja be si dupe lowo re nitori ti o seun ore susu ore jije nitori ti anu e bi o lai lai ore ipamọ ore abo Olorun e se o oba to pamọ jẹmu ma lori lọkan lori awọn ọmọ kini ba fi san ori re baba Oluwa o se kini ba fi san ori re ọmọ kini ba fi san ori re mi mimọ o Olutoju wa o pe lo ye mi baba olutoju wa o se baba Jesu Oluwa wa amen e so fo Oluwa ninu ipade ti asegun ti osu yi Oluwa mo fe re o agbara re Olorun no wa agbara re sinu aye mi je ki ipade osu yi ko sise agbara nu aye mi o ye poruko Jesu e gbadura poruko Jesu e mi mi mo
I want to see your power this month. Ipade osu yi gbọdọ se ninu aye mi. Olupade osu yi Oluwa yo se ninu aye mi loruko Jesu Oluwa wa. Ami. Ayeraye ni awon orun akoko to lati jeri agbara ninu aye wa. Ipade adu asegun la wa si. Emi mimo nitori pe akonu re pe asegun dragon na nipa eje odo agutan ati nipa oro eriwa nje ni asale yi gogo dragoni eto ni ani fi ogun won oluwa segun won amen oro eri nla loruko jesu ko tenu wa jade amen oro eri nla ko tenu wa jade amen eni kon be labe omi isegun pipe oluwa yo fi fun won amen lori ogun ojo to ti pe gbogbo eni to sami loruko jesu e gba isegun yin amen. Ogunjo to spend long time battle. Many people have been battling with some battle from foundation, from birth, from childhood. Ogunjo ti abie ogun to gbe jade lati nu loruko Jesu o ya gba isegun. Amen. Somebody still needs to say amen. What I'm saying is that the battle that came with you when you are born, battle from the womb, battle in the day of your birth. Ogun to gbe jade lati inu iya e jade ogun to wo ni ejo ta bi e to ba ri ami la se ogun yen ko se wole amen mo ni ko se wole amen olorun asegun o ya fi ara re han amen ni wakati ti a fe lo yi owo agbara nla e to fun ni isegun ti gbogbo oju yo ri ti a fi gbe gba ope o ya agba e ko so kale amen mo ni ko so kale mo ni ka gba yen so kale oluwa ko sise agbara ko sise iyanu la amen ko duko olorun wa hallelujah jesu oluwa wa amen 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 loruko jesu oyanju oluwa so fun mi pe ninu ipade asegun ti osu yi o ni ohun to ye ki a fi je eniyan laye ti aye gba lowo wa Oluwa nu fe da pada fun wa. Amen. Oluwa so mi pe opolopo wa ni aje eniyan. O le wu ara e pe eniyan ni e. Sugbon wa tu ra nigba mi pe o ki se eniyan. Tori pe ohun to ye ko ni gege bi eniyan o ni. Eniyan yato si eniyan. So bi Oluwa ti nbe temi e nbe. Ki la ti mu kuro nu aye e ohun to ye ko fi je eniyan ti agba lo loni oluwa yo da pada amen amen abura te fe gba ni pe oluwa oluwa se mi ni eniyan oto se mi le eniyan oto mi loruko jesu lord make me a peculiar person oluwa se kini o se mi le eniyan oto eni kan pare o so pe oluwa oluwa se mi le eniyan oto se mi le eniyan oto bi oruko jesu bi oruko jesu ejoko mo ki gbogbo eyin ti en wo wa ninu ile gbogbo eyin ti en darapo mo ipade adu asegun ni ibikibi ti ba ti gbo wa ni gbogbo agbaye ni agbara olorun ibikibi ti e ti gbo wa agbara olorun yo to yin wa amen e gba isegun yin amen e je lo sunu iwe mimo ninu iwe peteru kini ori keji ese ikesan tori awon ti o gbo yoruba to wa laarin wa ejo ti ba ti ka ese oro olorun yen e ba mi ka fun won ni yoruba ti ba ka ni be ba ka lede yoruba ti ba ka ni yoruba bi e ka ni gesi so for the benefit of those that don't understand yoruba fully and we have them in our midst that Lord will answer your prayers amen in the name of Jesus amen so we are reading 1 Peter 2:29 1 Peter 2:29 sugbon eyin ni iran ti ayan Oluwa lufa orile ede mimo eniyan oto ejo e ba mi falasi eniyan oto yen ki eyin ki o le fi ola eni ti o pe yin jade kuro ninu okoko sinu imole iyanu re han but ye a choosing generation yes a royal priesthood an holy nation a peculiar people now the word peculiar a peculiar people. That is what we want to bring out from that verse. Yes? That ye should shew forth the praises of him
who had called you out of darkness into his marvelous light. Now listen everybody. Lẹ́yìn ìgbà tí a ti fi ayé wa fún Kristi gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà wa, gbogbo ẹni tí ó ti jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà ẹ̀ tó mọ̀ pé Jésù l'Olúwa, ìwọ ni iṣẹ́ ìránṣẹ́ yìí wà fún o. A sọ fún wa pé àwa tí a ti jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà wa, everyone have accepted Christ as your Lord and Savior. This 1 Peter 2:9 is for you. Àwa ni ìrántí kí ni o, tí a yàn. We are a chosen generation. Ìrántí a yàn ni wa. Olúwa lùfà a kì í ṣe ìran lásán a tún jẹ́ kí ni o Olúwa lùfà a royal priesthood orílẹ̀-èdè mímọ́. Now ẹnì kọ̀ọ̀kan wa bí a ṣe dúró yẹn orílẹ̀-èdè ni wa. Individually as you are what? A nation. You know that Jacob that was later named Israel, that Israel was in Jacob when he was born, the nation Israel was in him. Orílẹ̀-èdè Israel wà sí kíni o wà nù Jacob ńgbà tá a bí. Ṣùgbọ́n ó ń gbé orílẹ̀-èdè kiri orílẹ̀-èdè ni ẹnì kọ̀ọ̀kan wa yìí tí a jókòó yìí orílẹ̀-èdè ni wa. Sọ pé orílẹ̀-èdè ni mí. Ṣùgbọ́n àwa kí n ṣe orílẹ̀-èdè lásán orílẹ̀-èdè mímọ́. We are what? A holy nation. Ẹnìkan sọ pé orílẹ̀-èdè mímọ́ ni mí. Orílẹ̀-èdè mímọ́ ni mí. Then ibi tí mo wá lọ sọ pé ènìyàn ọ̀tọ̀. Peculiar people. Ẹnìkan parọ́ ènìyàn ọ̀tọ̀ ni mí. Ènìyàn ọ̀tọ̀ ni mí. Now orúkọ tí a wá fún àwọn yìí àwọn àpèjẹ tí a kù wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run yìí kí nìdí tí a fi pè wá bẹ́ẹ̀. Àkọ́ wípé kí àwa kí ó lè fi ọlá ẹni tí ó pè wá jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. A gbọ́dọ̀ fi ọlá yẹn hàn. Ọlá kan wà tọmọ náà gbọ́dọ̀ fi hàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti di àtúnbí tí ó ti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà ẹ̀ ṣé ó fi ọlá yẹn hàn. Ǹjẹ́ ẹni tó wà nínú òkùnkùn ǹjẹ́ kò fi ọlá hàn jù ẹ lọ? That is where the problem lies. You will see some born again some people that are not born again, they are showing forth glory. Wọ́n fi ọlá hàn. Ìwọ tí Ọlọ́run dẹ̀ pè, ìwọ tó ti di àtúnbí, ìwọ tá a pè lẹ́nìyàn ọ̀tọ̀, ìwọ tá a pè lórílẹ̀ olúàlùfà orílẹ̀-èdè mímọ́, a pè ọ́ pé ó fi ọlá ẹni tí ó pè ọ́ jáde láti inú òkùnkùn hàn. Ṣùgbọ́n ọlá yìí ò ṣe kíni o, kò farahàn. Lónìí ọlá tó yẹ ká fi hàn ní orúkọ Jésù kó làkó bẹ̀ sí ń bú jáde. Amen. Ìdí náà ẹ fẹ́ fi gbọ́dọ̀ gbàdúrà. Olúwa ṣe mí lé ènìyàn ọ̀tọ̀. Ènìyàn ọ̀tọ̀ ló pè mí. Ènìyàn ọ̀tọ̀ ló pè mí. Mo gbọ́dọ̀ fi ọlá ẹ hàn. Ènìyàn méjì ló wà láyé. Èèyàn méjì. Ènìyàn ọ̀tọ̀ àti ènìyàn lásán. Ènìyàn ọ̀tọ̀ àti ènìyàn lásán. Àwọn méjèèjì ló wà láyé. Kàtígórì wo ni wọ́n wà nínú wọn? Ẹ sọ pé mi ń ṣe ènìyàn lásán o. Mi ò ní kú bí ènìyàn lásán. Ṣé dáadọ́ra ta fẹ́ gbà? Mo fẹ́ kó ní gbogbo wa pátákà gbà tìkanra. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run pè láti inú òkùnkùn jáde sí ìmọ́lẹ̀ tí Ọlọ́run fẹ́ kó fi ọlá ògo òun hàn. Òun Ọlọ́run tó pé Ọlọ́run pè wá jáde kì í ṣe kó pè wá jáde láti fìyà jẹ wá. Ọlọ́run pè wá jáde kì í ṣe kó pè wá jáde láti pé kí ayé wa kó rùn pa. Kí ló dé tí ayé ọmọ Ọlọ́run fi rùn pa? Kí ló ṣe tí a fi ògo Ọlọ́run hàn? Kí ló ṣe tí ẹ̀wọ̀ Ọlọ́run ò farahàn nínú ayé rẹ àti nínú ayé mi? Kí ló dé tí aláìgbàgbọ́ ìgbé ayé aláìgbàgbọ́ ẹni tó mọ Kristi tó da jù wá lọ tí wọ́n ṣe rere jù wá lọ? Olórí yẹn sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Káláìgbàgbọ́ dára jù mí lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àbó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Is it good that an unbeliever's life will be shining than your own life? Ọlọ́run dẹ̀ pè ọ́ pé kó fi ọlá òun kó fi hàn. Ó jẹ́ ọlá Ọlọ́run dà lára rẹ. Ẹ sọ pé ọlá Ọlọ́run o. Ọlá Ọlọ́run o. Ọlá Ọlọ́run tó pè mí jáde. Ọlá Ọlọ́run tó pè mí jáde. Kúrò nínú òkùnkùn sí ìmọ́lẹ̀. Kúrò nínú òkùnkùn sí ìmọ́lẹ̀. Bú jáde láyé mi. Bú jáde láyé mi. Mo fẹ́ kẹ́nìkan kó faraya kó fìbínú gbàdúrà. Tí ọlá Ọlọ́run ò bá hàn nínú ayé wa,
tawon eyan ba ri olare nu aye wa won so pe iru igbagbo wo lagba opolopo ni wa gba olorun wa gbo opolopo o te ni fe sin olorun ta nsin ani oni o gba olorun gbo oni o lo si church olada o tu wa n toro wo lowo emi ala igbagbo abe mo ko ma so be fun wa awa to ye ka fun won lo nje won tun fun wa lo nje an tora aso wo lowo won o ma dope loni amen mo no ma dope loni amen oluwa ran mi si enikan mi mo boya wo le niyan gbogbo agbara to fe so de eniyan lasan agbara oruko yesu ya ko doku amen amen irugbe eniyan lasan to dagba pelu e to ba renu sami la meta irugbe bita fi sinu aye e to ba dagba pelu e to fe ko ku gege bi eniyan lasan irugbe loruko jesu olu afatu amen olu afatu amen loruko jesu aha eniyan oto ni mi eniyan oto ni mi ni we Genesis chapter 17 lorun e wa bible so pe eniyan oto a se kini o atinu e jade eniyan to ma tinu e jade eni kon be labe ohun mi eniyan oto to je yen a je jade loruko jesu amen awon to fi ogun olaye awon le eniyan oto kini mo wi o awon to fi ogun olaye awon lo eniyan oto awon ti o da ohun ti olorun ori kan wa se to n da ohun ti won da to olorun fe kon da laye awon le eniyan oto awon eyin oto awon na awon to gbe ori biribi se laye eni oto ohun lo se ohun ti enikan o seri ohun iyanula awon eni oto ohun lo mu kadara se eni oto lo ni ipa eni oto awon ni won jade ti won de ibi kan tawon yan mo pe eniyan wole awon le eni oto ohun leni tenu e gboro eni tenu e gboro eni oto ohun leni tolorun so di gbigboro ohun leni to tesi waju ohun leni ti ise ijerere ohun leni to fi ogun ohun leni ti ari ewo olorun nu aye e eni oto niyan loruko jesu wa je eni oto amen amen mo ni wa de eni oto amen awon to wa si aye life to ri ogo lo awon to wa si aye ti ogo faran ninu aye won awon ni kini eniyan lasan eniyan lasan ni won awon to pasa aye ti won te nipa awon to wa ninu ebi ti ebi won mo riri won awon to wa ni ilu ti ilu o da won mo eniyan lasan ni won won wa nu ebi gan ti e mo boya won exist ore go feel won awon eniyan lasan ni awon to wa lori lede ti joba o damo eniyan lasan ni won e pariwo mi o ni kupe eniyan lasan tan gbogbo eniyan ti olorun pe jade ko lati nu oku bo si mole gbogbo la gbodo fi ogun won tori pe inu oku lati mu wa jade awo mu wa sinu mole e gbo se nkan to ba wa ninu imole se awon eyan o kin ri anything that you brought out of darkness into light, you brought it to light so that it can be what visible for people. So why are you not manifesting glory? Your life is as if you are still living in darkness. You have not come to light. You are in light. You must manifest glory. Oh, what do you know? What of you go on? Oh, God, wa get bieni and lasan ti o fi ogun won ti awon yan o damo o ye kon wo adugbo to ngbe kon daruko e kon ma ki okan ma lo so de lo mi pe amọ lagbaja ni lagbaja le nbere kon daru ise to nse awon ni oto ise to ba se gbugbo aye lo mo ko won se se yen e jo an be lagbaja ba won ni ha amọ awon eyan pupo le ma sise en sugbon to ba ti daruko ah lagbaja lo nse se beni pupo ni kan lo mo se yen se tori pe o je eniyan oto o fe ka gbadura pelu ibinu mimo lale yi bi e se ngbe ja gbadura pelu ibinu mimo to ba gbadura pelu ibinu mo to kan ro pe ipo pe eyan to kan je yi o ro pe eniyan ni e o ti je eyan o ti o di gba to ba fi ogun oko to je eyan
awon to wa nu aye to buru yen won ni eni to ba ma je eniyan laye a je eniyan so opolopo lo nje aye ti e mo ti won tori ko se kini o won fe je eniyan ta lo nje aye re mo ti re gbogbo eni to gba aye e lowo re to wa nje aye e mo ti won loruko Jesu ko lu a ko gba lowo won amen opolopo lo je eniyan la san tori pe ko ri aye ti e gangan lo elomi lu aye baba e egbo emi oni lu aye baba mi o mi oni lu aye iya mi o ni lu aye iya mi ordin aye temi ma ogidi aye mi ni ma lo ami Jesu so o ni lu aye alaye elomi lu aye ojiji ojiji aye odakeji aye lo lo oni jo telomi ba ku ko to mo ru aye tu ye ko nro a wa ri are pe so aye mi re iru aye o ni mo wa gbe gbogbo eni to nbe labe ohun mi aye ogidi ti orun ti yan fun o bi pe ko wa saye lati wa fiyan loruko Jesu ko be si faran ninu we awon nidajo ori kesan ese kerin Judges chapter 9 verse 4 awon nidajo ori kesan ese kerin won si wi fun won si fun ni adorin owo fadaka lati nu ile bali beriti wa abimelek si fi be awon eniyan lasan ati alaini lari li owe won si tele they gave him 3 sauces and 10 pieces of silver 10 pieces of silver out of the house of barberit out of the house of barberit where with able Abimelech hired what? Vain and light persons. Hail and light persons. Vain and light persons. Vail and light. Give me another Vain. Translation. And light person. Uh-huh. Which follow him. And which follow him. Yes. Uh-huh. Wow. What do you call this menu? They are worthless and reckless men. He used money from bar to do what? To hire them. Worthless and reckless. Your life will not be worthless. Amen. Amen. Emma go eniyan lasan ati alaini lari. E go se eniyan niyan. Opolopo eniyan lo ko rin lari. O ko wa alai oni lari. Wa ni pe alakori alaini lari. O ton pi opolopo wa niyan. Eniyan lasan won fi owo to kan se mo pe eniyan lasan to ba owo kekere ba yan kini o a ma tele ni a jo loju tori pe eniyan lasan ni eniyan lasan to ba ri bread eniyan lasan to ba ri bread a tele won bi aja ni o le gbeyan lele ki aja ma basun tori pe eniyan lasan ni ko niye lori alaini lari worthless awon to pe alaini lari niyan o loruko Jesu wa ni lari amen gbogbo emi ai ni lari to wa lagu ara re ninu omi ara ti eje to ba la mi se emi ko fo jade e so pe ma ni lari won fi owo lasan owo to mu le orisa owo to mu le orisa won fi be awon eniyan lasan ati alaini lari lowe awon se kini won tele won tele iwo na ko se ni to le tele o ko n tele orisirisi awon eyan kakiri you can follow anybody wa lo ba bere si wa tele won ni tori pe o ni lari eniyan lasan ni e eni to le ran ise ran eni ise o ye ka gbadua ise to ye ko ko bo le se o n se tori pe eniyan lasan ni o de ni lari ba si bi wa lo ba fo bo o ti dibe o ti fo won te ni so pe wo ko wa every ma se fun yin baye gbagba melo ni mo ti pari esin eyan lasan en to ni lari iwo ti e ko joko ko ma fo bo fu e ko ma ran ise ko ma ran yan ise won ma ran ise kakiri o ni evile ah kini me o be se sa kakiri alai ni lari eniyan igbe yen ko dopin lati ojo ami loruko to ba mo n to je o ni fe gbegbe ya igbe aye alai ni lari mo listen to me to ba te je yawo gan nile oko to ti jade won ri pe le se kini o yawo oto ni e onilari
ni ma ton ba ri nkan lari won so pe ah no mommy wa le yin ah no eni kan lo si bi ton ti lo soku gbogbo iyawo ti nibe lati bi ojo meta won ti won ti pon mi won ti se orisirisi sugba en to ni lari ti se niyan laso eniyan to o de be o so ka enu jeep e eh iya oko mi gbogbo iyawo le wa won ba iyawo bi ti won ni o awon ton ti awon iya le wa wa je won ba so lo won lo ba ah ti wa mi lataro ati jeta lati de yin se nbo e kaabo uno ni ma binu eyin ya oko mi ya ya mi ya le mi ma binu e wo ise lo po ha ona te mo ti enbe amo te be oya ise ah duro ti o le fowo ko ta wa gbe yi se ja wa ma gbe e je ka ma gbe yin se kino e joko nti yin ah mo mi ah e joko ah eh ah o da e je fun ni ko te ma lo fi ra eh iyan ti to se fun ka lo ra koki kalora koki awon eyan awon laade lari iyawo bi eja lora pepsi ah no ah e kan eja mu pure water yan dara e ma mu pure water ma fun ni koki ona ba mu koki o ba tun ja sowo iyawo bi ti won ni awon iyawo lasan awon eyan lasan awon laade lari check iso bibi ti won na ni ati oko to je pe o ye ko fowo sile ni andan to ne ma wori eje ma ju jiga igba me lo ma se kini igba me la ba fi pari e ah o ba bewu esan o ba be ano iya ano ayan radarada alai ni lari ti se kini o ti ngbe sare ana eniyan lasan ah gbogbo emi alai ni lari gbogbo ewu alai ni lari e ti aye gbe wo iwo to ba le sami ewu ye ko la lo lare amen mo ni ko la na la re amen hey o fe ga vitara gbadura ni o mi o bu eni ken ni o ninu we awon oni dajo ori kokola ese keta nigba na ni Jefta Judges chapter 11 verse 3 nigba na ni Jefta sa kuro lodo awon arakunrin re o si lojo ko ni le tobu e ba gbo awon eniyan lasan won se kini o won ku ara won jo sodo e Jefta wa ba won jade eniyan lasan won kura jo todo Jefta awon lo kura jo pelu e awon le jo ko wo jade eniyan lasan plus eniyan lasan are eyan gidi lara e mo yi pe iru eniyan ton ba ri lara e lo ma so ru eyan to je o jo ko wo jade niyan lasan kura jo po sodo e iroyin lo kura jo awon mele je e lopolopo e ko ma kura awon eyan lasan awon lo ma rojo kakiri wa kura won jo won ni ejo elejo won ko ma ro kakiri wa ma fese gbagboro kakiri won ni se eniyan lasan won kura won jo sodo Jefta fe ka lo gbadua ni we jo ori ogbon ese kejo e gbo awon omo eni ti oyeye ah awon omo eni ti oye ko ye ani omo awon eniyan lasan asile won kuro ninu ile e ri Job 30 verse 8 and they were children of fools. They are children of fools, children of base men, children of base men. They were valer than the earth. Yes, read for me your current English version. They are a group of worthless people. With no names. Ah! They forced them to leave their country because they are worthless people. One lay one jade cronule and one many a lassan. Oh, many a lassan, one man lay down, be a jar. And one shall call up one lay cool, be a jani, to the queen your lassan. Tell your lassan, talk about Waguaria. Mama di won ti pe a mi eniyan sa wa lara le ibi to ba joko wa go excuse me ejo eyin ko lo ye ko ejo ko si me ejo ejide ku nbe be ni sugbon ti eniyan gidi ba wa nto ni lari to ba wole to joko ijoko yen ko lo gbele fun sugbon ba ti awo yi pe eniyan gidi lele yi won file sugbon won kan to ri pe eniyan lasan lele o lo joko si ti ye ko joko si won le so ni pa ko be jo ko re kuro bi ba ki le wa kile ah won ti en pe yan eyin na joko si bi e ja
ṣo to ba te je pe o mistake gege bi yan gidi lojo ko sibe won wa pelu do bale ni excuse me sir ejo ma binu daddy o e pele mommy mommy ma binu ijoko yi awon kini la file fun ejo to e ma bon bi won tun be gbe bag e ni won be gbe bag e wa gbe sibi ti o ye ko soko si pe eh won tun lo fe saye to da ṣugbọn wa ri pe awo eniyan la so lo wa lare won ko fa ko so ni gba ko no wa fi won gba bag to wa gba danu pe ah ta lo pe sibi awon omo eniyan lasan ti won le jade kuro ninu ile worthless children awon bo won ni jomo eniyan lasan amen sey eyan obi ti e ba gbadura dada awon omo yin le fi yin se pe lojo la pe ta lo ni ki wa latara e tori pe won je eniyan lasan o tun bi omo omo lasan eniyan lasan ki lo mo na ma je omo lasan ni awon omo eniyan lasan e so pe mi se eniyan lasan ise eniyan lasan. So as parents, you must pray that you are not worthless, so that your children will not be worthless. Omo le fe ko tara eniyan lasan jade omo lasan ni. Omo pa omo kan ni omo lasan ekeji aja. Omo lasan ekeji aja. O ni je omo lasan. Amen. Mo lo gbadura. E je ka ka se Olorun si. Opolopo lo wa saye ti o je eniyan. Eniyan oto to lo fe ko je ti won o je. Won de ku a de si won bi eniyan lasan. Jeremiah chapter 26, verse 23. Jeremiah 26, verse 23. Wansi mu urija, lati Egypti, to jeo akimu, obawa, eni ti o fi da pa, o si so kure, sinu isa oku, awon eni nyon lasan. Isa oku awon eni nyon lasan wa? Yes, my dear. They brought you out from Egypt. Yes. They ordered Uriah to be killed with a sword. They throw him into the burial place where worthless people, poor people were buried. There is a burial ground for worthless people. Cherry, when you Eri. Eyan la so to ku to don fe lo sisi vote ni koyi e mo yeton ta ile esiku ni koyi ibi to ma se awon e mo yeton eh o ti ra plot ile o ti kole ni adugbo yin ni ona cheniyan la so lo sisi be elomi wa kon si bi eniyan wa sin bi aja wa si ah gbogbo adua gbogbo en to be labe won mi oh ni ku bi eniyan lasan ibi tinu mi tudu ni o to ba je pe igbe aye to ngbe igbe aye eniyan lasan ni tabi apere eniyan lasan wa nu aye e tabi apere ni lari kan wa nu aye e o le gbadura ko ron de yi pada won se kini o wa gbadura wa de yi pada wa so pe aye ti mo gbe kini o mi o fe mo mi o fe mo. You can pray and God will change your situation. Jabesi igbe aye eniyan lasan lo ngbe igbe aye eniyan lasan won sa fun ni gbogbo yan sa fun o de ki gbe pe olorun olorun o mi o gbodo gbe igbaye la mi gbodo o si igbaye isun mi igbaye isun mi oporopo to ngbera ga to ro pe o ngbe aye kan lo ngbe yi aye kan lo ngbe yi aye to je pe wa gbo wa o n ka ye eran to wa nunu obe te ko ba so nu be wa mo ta lo de di bla lo mo mo ye ti mo ko sun obe se igbaye niyan igba ti ya won so fun oko pe e le meran meji o e le meran meji o e le meran meji eyo kan le ma mu o eyo kan le ma mu o to ba tun mu to tun ma ja si o ka so pe bawo lo se mu bawo lo se wa mu to tobi ju mi lo bawo lo ti se wa tobi ju temi lo e dide do a fe lo gbadura e pariwo pelu ikanra eni lati oni la mi o gbe igbe aye eniyan lasan mo so pe emi eniyan lasan to wa ninu iseda mi loruko Jesu jade emi eniyan lasan ti aye mi sile ma le bo shata ya re bo oya pase ko jade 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 lorun Jesu Oluwa wa amen wa pe oruko Jesu so pe
Aye temi gangan. Aye temi gangan. Chérie, aye kon wa ton lo fe ko yan, that is your own life, your own real life. Aye mi gangan. Aye mi gangan. Eyi ti orun yan fun mi. Eyi ti orun yan fun mi. Ogidi aye mi. Ogidi aye mi. Ni oruko Jesus. Ni oruko Jesus. Farao, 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 farao. Oruko Jesus. Marebo shataraba. Ogidi aye mi. Farao. Oya farao. Manifest Farao. My real life. Ogidi aye mi. Wa Jesus Oluwa wa. Amen. Oh my God. Oluwa ma je nku sinu ojiji. Lord, don't let me die as a shadow. Ebe opolopo akoku bi ojiji ni a shadow. E mo ojiji is not real. Shadow is not real. Say, oh Lord, my Father. Oh Lord, my Father. I don't want to die as a shadow. I don't want to die as a shadow. I don't want to die in a shadow. Oh Lord, my je kubi ojiji. E poruko Jesus. Loruko Jesus. Loruko Jesus. Oh Lord, my je kusino ojiji. Marebo shadara bo. My je kusino ojiji. Ah. I will not die in shadow. Oh Lord, my je kubi ojiji. My je kubi ojiji. My je kusino ojiji. Marebo sota yaleisha. God, do a Jesus. Oh Lord, my. Any come back, Badua, what big bash of my Bawani, Oluwa? Be a ye Baba Mikuru. Be a ye Baba Mikuru. Laye me. Laye me. Kaye Mikole Shiri. Kaye Mikole Shiri. Yes. The life of my Father, Lord, take it out. If I talk, if I ye Baba, what cotto bank, be a ye Babe, I ye Babe, you have to sit here. You want to tell your life and the life of your Father. Ẹsọ pé ìgbé ayé bàbá mi. Ìgbé ayé bàbá mi. Ìgbé ayé ìyá mi. Ìgbé ayé ìyá mi. Kì í ṣe ayé mi o. Kì í ṣe ayé mi. Ó yá jáde kúrò láyé mi. Ó yá jáde kúrò náà. Jáde kúrò náà ayé mi. Jáde kúrò náà ayé mi. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ìgbé ayé bàbá. Ìgbé ayé bàbá. Tó dì mí lọ́wọ́. Tó jẹ́ ìgbé ayé mi. Lórúkọ Jésù. Ó yá jáde kúrò náà ayé mi. Jáde kúrò náà ayé mi. Jáde jáde jáde. Àti ìyá náà. Máre kàṣẹ́ ta. Ó yá jáde kúrò náà ayé mi. Jáde jáde. Jésù Olúwa. Amen. There is a proverb like father, like what? Like son. Like mother, like daughter. I don't know the job about it. You baba shiri be ni ya shiri. Hey, what the job about? O fi rinjo, o fi orojo, o tu fi a lowo job about. I ni lari job about. Babe o tete kole. O de uno den dag balo. Un dag balo. E de koma pari wo. Pe mi o fe calendar baba mi mo. Mi o fe calendar baba mi mo. Calendar ti baba mi lo. Calendar ti baba mi lo. Mo ko. Mo ko. Mo fire. Mo fire. E pari wo. Jesus. Mo ko calendar baba mi. Loruko Jesus mo ko calendar baba. Mo fire ninu aye mi. Baba mi anu aye mi. Marebo shata la baba. Mo fire. Mi o fe calendar. E mi mo. Calendar baba ti ya mo fire, mo fire, mo fire mi o fe. Marebo shata la. Mi o gbodo lo aye baba mi. Mi o gbodo lo aye bi ti ya mi. Bi ti ya mi loruko Jesus. O la ma je lo aye bi ti baba mi. Ma je lo aye bi ti ya mi loruko Jesus. Gbadua Jesus Oluwa wa. Amen. Ejo. Mo mo pe akoko wa ti lo sugbe gba dada. Eni ojulowo aye mi. Ojulowo aye mi. Oya bujade. Oya bujade. O faran. O faran. My original life. My original life. Manifest. Manifest. That's the prayer you are praying. Ojulowo aye mi. Ejo yin obi e gbadua ojulowo aye awon omo mi ko faran. Te ba re tun ye pe o wa ninu ibanuje lojojumo tinu e odu. Ohun tun ri ni pe ki sojulowo aye ohun lo nge. Many people told me, I can why a peru a ye will why. If you call you know I'm a baje. Oh, but you know why ye ni. And no, you know why ye me. You know why ye me. Ipolo wa. Oh, ya puja de. Oh, you know why ye. Oh, you know why ye me. Oh, ya fara. Oh, you know why ye me puja de. Ojulo aye awon omo mi bujade ni kia kia ojulo wo mi da ojulo aye mi oya bujade faran loruko Jesus marebo shata rabo sha ojulo Jesus Oluwa wa amen bujade o baba ninu aye mi o bujade o baba ninu aye mi o o ape mi na le niyan Kaye ye tuto similara Oluwa bujade o baba ninu aye mi o Oluwa bujade o baba
mi lara Olúwa bu jade o baba ninu aye mi o bu jade o ama ninu aye mi o o ape mi na leniyan kayeye tuto si mi lara oya bu jade o baba ninu aye mi o alagbara o bu jade o ama ninu aye mi o o ape mi na glory part. Glory part. E so pe Olorun ipe yi o. Olorun ipe yi o. Oya bu jade nu aye mi. Oya ba jade bu jade nu aye mi. So mi di eniyan to. E pariwo. Olorun glory part. Olorun ipe yi o. Olorun ipe yi o. Olorun ipe mi. Olorun ipe yi o. Bu jade laye mi. Bu jade laye mi. Bu jade nu aye mi. So mi di eniyan to. Se mi le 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 eniyan to. Marebo Saraba. So mi di eniyan. Marebo Seketele. Oluwa so mi di eniyan. So mi di eniyan. Olorun bu jade mare ka teli aba ninu aye oko mi hey olorun bu jade ko so de ni oto adua jesu oluwa wa amen gbogbo nto je ni lari gbogbo ti o je ni lari fo jade nu aye oya fo jade nu aye mi everything that have made me worthless I cast you out of my life cast out of my life every time you adua yi tell your body your worry worry ogun olorun lara amen see I da awon koko wa to ma so yan de yan to ni lari eniyan iyi eniyan iye opolopo e won ma rin lara eniyan ni hallelujah amen beni iko to ma fun yan niyi ati eye to ba so nu nu aye eniyan eyan de eniyan lasan niyan e pariwo ohun iyi mi da ohun iyi mi da ohun eye mi da ohun eye mi da eyi ti agba lo lowo mi eyi ti agba lowo mi lati iloyun mi lati iloyun mi lojo ti a bi mi lojo ti a bi mi gbogbo to so mi deyan lasan gbogbo to so mi deyan lasan to wa nu aye mi to wa ninu aye mi oye jade ke faye mi sile oye jade ke faye mi sile gbogbo to so ni lai ni lari gbogbo to so mi deyan lai lari e faye mi sile e faye mi sile e faye mi sile e faye mi sile ogo mi ti agba lo ogo mi ti agba lo gbogba pada gbogba pada gbogba pada gbogba pada Jesu Oluwa wa amen eni kon be labe ohun mi Oluwa so pe wa se rere amen lati nu odun igan ogun e be se nbuyo amen ire ti agba lo ogo ti agba lo to so de eniyan lasan eh loruko Jesu pa pada amen mo gba pada in the name of Jesus amen so pe awon omo mi awon omo mi omo logo ni won omo logo ni won awon omo mi so moni yan lasan omo mi yan ki so moni yan lasan so pe awon omo mi awon omo mi ogun wa bu jade ogun wa bu jade yo toju temi lo yo toju temi lo amen e sha mi dada amen e ma ko ni pelu mi tori pe mo ri oluwa ba se pari oluwa wo le aso ogo amen o wo ni aso eye amen o wo aso eniyan lasan mo amen sugbon ko to ko rin yen gbadura pe aso eniyan lasan aso aso awon alai ni lari aso awon alai ni lari eyi ti aye gbe wo mi eyi ti aye gbe wo mi oluwa poko lara mi oluwa poko lara mi the garment of worthless people the garment of worthless people lord remove it from my lord remove it from my body aso eniyan lasan aso eniyan lasan aso alai ni lari aso alai ni lari ti aye gbe wo mi ti aye gbe wo mi oluwa po oluwa fina po lara mi fina po lara mi loruko jesu aso alai ni lari aso eniyan lasan to gbe wo mi loruko jesu Oluwa pa lara wa dua Jesu Oluwa wa amen ade ogo ye mi o ade ogo ye mi e la mi no be o ti ma so ko ye mi e ni so ko ye yin ade ogo ye mi o ade ogo ye mi bata ogo ye mi o bata ogo ye mi eh ade ogo ye mi o bata ogo ye mi o eh eh aso ogo ye mi o eh eh ade ogo ye mi o ade ogo ye mi ko ba ye ko so fila ogo ye mi o ele ogo ye mi ele ogo ye mi o ele ogo ye mi bata ogo ye mi o
sinu iseda re lati oni lo loruko Jesu iwa rabi yen gba gele ogo e pada amen araku yen gba fi ogo e pada amen bata ogo yen gba amen ah aso ogo yen gba amen gege bi omo olorun ti a pe lati nu okuku si mole ola oluwa to ye ka won eyan ri lara wa ta fi ma fu wa ni iye ati eye ola e ko be si faraun amen oni ko ma faraun amen ola oluwa ko faraun amen ola emi mo ko faraun amen ona meta ko fara amen ibi kibi ti a ba je lori le alaye loruko Jesus a fi ogo olorun amen ko ni foruko olorun wa hallelujah ni oruko Jesus Christ oluwa wa amen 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 oyanju e pa te won la fo Jesus amen amen eyin melo le gbagbo pe olorun ti se lo se agbagbo olorun sugbon ba tin lo ejo e tutu aro e te ba gba te ba dele Oluwa mi o gbodo ku beyan lasan mi o gbodo gbe gba yin lasan mo la e gbodo farahan your glory your beauty must manifest in my life Amen. Are you happy this yes, evening sir. By God's grace Lord your Friday is going to be another dimension get ready Friday 6 p.m. then Saturday 6 p.m. pray voice of mothers if there is any time we need to pray for our children this is the time and you know prayer we are praying prayer of security Pure security. Te ba gbo kan to sele si awon monta. E mo pa ko je ka gbadura bu fun omo wa ni o. Ati ya atomo. So on Saturday 6 p.m. be here in the name of Jesus. Amen. We want to give our offering to the Most High God. You are online. You see the account details. Please make sure that you do something. Awon eniyan lasan to ba tin kan da ore oju won ma le ni. Won bere wu lowo won nu ma bi won ni. Sugba awon eniyan oto. Yes, inu o ma se kini inu o ma dun ni. Awon eniyan to e ma ri offering ti won ma yato ni won da 15 naira ninu adura bele. Adura osoosu ni. Bo to ba mu 15 naira dani, ya sodanu ko sodanu ko. Ma je kan ri lowo e o, ma ju sinu offering box. E je te fowara mi gba won yen lowo yin ki won te fe si jade. E je fowara mi gba ya e mo re n jade. E na bayi. Owo ope re da o. E ju si Olorun mo fe ri owo ope yin. Eh owo ope owo ope owo ope mama nowo fo soke owo mo ni ko nowo soko nowo la isin kan mo fe ri owo ope yen to ba ni 1000 lo to ba lo mu 100 naira 1000 yen awon eyan to wo nje won loju awon eyan la to la owo ko no ma to biju owo yen a to bi lara won ari ah a ma sure pe owo yi o ma se kini o won da kini o won da gari o won a kini ati pin o le file fo Olorun eno owo ope re ta o Mashumowo, I want your to one shoe, one squeeze over, one man over by way of my money. Oh, what pair at that? Oh, what pair? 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 Oh, gbadura e ti de yin oto lati oni lo e ma na obe ni oto amen o
ni nowo be niyan lasan ni nowo le ti ma mu owo ah ashe jade mo sa sinu seda gbogbo eni to nbe labe un mi laarin awon to ni owo laye to ri owo lo to rowo na o ya lo darapo mo wo ojo wo ni po wa mo ani de owo fun ise irere loruko jesu olorun a si o ni akapo irere amen ori ofe jesu oluwa amen gbara meta lokan amen ko wa pelu wa amen ko ma ba wa gbe amen lai ati lai lai amen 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 loruko jesu oyanju hallelujah la meta hallelujah hallelujah amen.